ọjọ́ mo lọ rèlú ajé o, ọjọ́ mo lọ kẹkùn wọn lọ o, ọjọ́ mo lọ rèlú ajé o, ọjọ́ mo lọ kẹkùn wọn lọ o, mo délé ajé mo dolówó, mo délé ajé mo dọlọ́lá, mo délé ajé mo dọlọ́mọ. Ògúngbò oníṣòwò ní kùsọ̀ ọ̀bọ̀ ìjọba olókùn sẹ̀mí adé. Wọ́n ní mo morúkọ Tádé ń jẹ́ mo dolówó, mo morúkọ Tádé ń jẹ́ mo dọlọ́rọ̀, mo morúkọ Tádé ń jẹ́ mo dayé tó múlò gbogbo láwùjọ. Ẹ̀yin àgbà mẹ́tẹ̀ẹ̀ta tí ń bẹ nílé ajé tẹ̀bí jẹ́ kó tùbà kó túṣẹ́ fún wọn lóyìnbó. Mo wá ní pé ọmọ oní nǹkan dé o, ọmọ alájẹ ti dé. Ajé mo ní kò fẹ̀fẹ̀rẹ̀ kó ní ìṣó nítorí kó náà ká máa wà lọ́dún òkìkí ajé ni. Mo ní kó wá bóníkálukú pé nílé wa nílùú Nàìjíríà. Ajé Ògúngbò oníṣàn ìlú Nàìjíríà nílẹ̀ Yorùbá ni wọ́n ti gbé ẹ kúrò níbí wá sílùú yìí. Ògúngbò oníṣàn wá pè ẹ padà wá lélẹ́ nìyí. Àṣẹ o. A ní kó tẹ̀lé wa. Àṣẹ o. Ó ní ajé ló wọlé mi ò mo fi dolówó. Ajé ló wọlé mi ò mo fi dọlọ́rọ̀ o. Ajé ló wọlé mi ò mo fi dènìyàn. Ògúngbò oníṣàn mo ní kó tẹ̀lé wa. Àjòkè dùn kó dàbí ilé. Mo ní ilé yá mo ní kó gbéra fẹ̀rẹ̀. Nítorí pé mo máa ń kọ́ Tádé ń jẹ́. I will miss you. Àjòkè dùn kó nílé máa relé ní kẹgbẹ́ra ẹ padà ó di ilẹ̀ Yorùbá. Àṣẹ. Wọ́n ní tọ̀tútòsí lẹ́yẹlé fi ń kóre lọ́lé. Mo ní ilé yá. Ògúngbò oníṣòwò ní kùsọ̀ bòjì ọmọ olókùn sẹ̀mí adé. Wọ́n ní gbàgbà bá fojú rájé láàdó lówó. Wọ́n ní tọ̀tútòsí lẹ́yẹlé fi ń kóre wọlé. Wọ́n ní kí lajé ń jẹ lótùfẹ̀ tó fi ń yalé ẹni. Ọ̀gẹ̀dẹ̀ ọ̀nà lajé ń jẹ lótùfẹ̀ tó fi ń yalé ẹni. Ògúngbò oníṣòwò ní kò gbéra. Ilé yá. Ajé o ajé, owó owó, Ògúngbò oníṣàn mo pé kó yá lẹ́mi o. Mẹ́lẹ̀ fọ̀rọ̀ ajé ṣàwàdà o. Wọ́n ní ẹ̀dáwóró ẹ̀dáwàrà. Aládé wá sọ kàdówó mi ẹ̀dáwóró ẹ̀dáwàrà. Ògúngbò oníṣàn mo ló yá. Ilé yá ilẹ̀ Yorùbá dé. Ibi tán ti gbé ẹ wá sílùú ìmọ̀ ní kò padà. Ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá kó padà. Ọmọdé Yorùbá kó rí jẹ. Àgbà Yorùbá kó rí jẹ. Ọkùnrin ilẹ̀ Yorùbá kó rí jẹ. Obìnrin ilẹ̀ Yorùbá kó rí jẹ. Ọrọ̀ ajé Yorùbá mo ní kó padà. Ebi ò gbọdọ̀ pa wá lẹ̀ Yorùbá. Gbogbo ládéládé ìlú Yorùbá mo ní kó dẹni tó ládé lọ́wọ́. Àwọn ìyá lọ́jà Yorùbá mo ní kó dẹni tó rí jẹ. Ẹni tí ò rí jẹ nílẹ̀ Yorùbá mo ní kó bẹ̀rẹ̀ sí rí jẹ. Nítorí pé ilẹ̀ Yorùbá nìwọ ajé ń gbé. Ajé Ògúngbò oníṣòwò ní ibùsọ̀ òbòjọ́ ọmọ olókùn sẹ̀mí adé. Mo nílé yá Àjòkè dùn kó ní rẹ máa relé àsìkò tó mo ní kó padà wá sílẹ̀ Yorùbá báyìí nítorí pé àṣẹ tó ń bẹ lẹ́nu ọ̀ká lọ́ká fi ń wí àṣẹ tí ìwọ Ògúngbò oníṣòwò ní ibùsọ̀ òbòjì tó fi sí mi lẹ́nu fún wa pè padà lọ sílẹ̀ láti wákàtí ọ̀wọ̀ yìí má yẹ kó gúnjà wà nílẹ̀ Yorùbá. Ọmọdé ni àgbà ni jẹ́ kó lówó lọ́wọ́ bó ṣe ń pòkìkí ìlú òyìnbó tán ní àfikún máa dé London yìí sẹ́ jẹ́ kó máa pòkìkí ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀. Gbogbo ládéládé ilẹ̀ Yorùbá mo ní kó bá mi dá ajé padà sí wọn lọ́wọ́. Gbogbo oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá mo ní kó dá ajé padà sí wọn lọ́wọ́. Àní nínú ọdún tá a fẹ́ wà yóò ní ọdún òkìkí ajé ni. A kì í lókìkí ká má nàjé lọ́wọ́. Àtòkìkí àtàjé mo ní kẹ́ gbéra iléyá. Mo ní kẹ́ wá jókòó sí nílé oníkálùkù wa báyìí. Kẹ́ wá fún wa lẹ́mìí gígùn. Kẹ́ fún wa ní good health. Ẹ má yẹ kán lùkù wọlé wa. Ẹ má yẹ kán lùkù jáde nílé wa. Gbogbo ẹ̀yin àgbààgbà bẹ̀ tí bẹ́ẹ̀ lótùfẹ̀ tó táyé olúfẹ̀ ṣe mú kẹ́ bá fàṣẹ sí. Ẹ̀yin ìyá mi òṣòro gbá kí kàkà wò lórí kàkà wò lóògbórígi rókòdú kàkàkà àfijọ́ ẹyẹ tí sùn kàkà ọmọ bó ṣòro kó ṣòro ọmọ ṣòro kó ṣòro ló ṣe fábùkọ wẹ́ngbà tó lọ bímọ sáwùjọ àjẹ́ èyí tẹ́mi Ajetoke wá ṣe elédè má jẹ́ kó wù mí báyìí nítorí pé ẹ̀yin àgbààgbà tó ń bẹ lótùfẹ̀ ẹ̀yin lẹ rán mi wá bí mo ní kájẹ́ kó ṣe é ṣe ẹ̀yin àgbààgbà mẹ́ta tó ń kọ̀ǹtrólù yìí mo ní mo ṣe báyìí báyìí mo ní kẹ́ tẹ̀lé wa báyìí mo ní lè ya ẹ má yẹ ká délé bòkù ọmọ ẹ má yẹ ká délé kán gbé wa jù tá a bá ti ń délé báyìí ká máa dolówó ká máa dọlọ́lá ká máa dolókìkí lórí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀
ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ lágbára kọ́dá ayé lágbára ṣẹ̀dá ayé lágbára bàtà ló ṣẹ̀rọ̀ màrún nígbà ẹ̀dùn àrè lágbára fọ́ọ̀rùn mi lágbára gbọ́n mi rẹ̀ bá tó rẹ̀ tí ò súnmọ́ ṣe lágbára àwọn alálẹ̀ ìlú ta wà lágbára àwọn alálẹ̀ ìlú ta tí ń bọ̀ nílẹ̀ Yorùbá ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀. ó ṣe eré o.